Wow! I got a wake-up call from the president of Elizabeth Band in person of Prophetess Aderonke Kolawole and the entire members of Elizabeth Band of Comfort Way of Wonders Church of Christ Aladinla. Láti orí Vice President, Secretary, Treasurer, Financial Secretary, dórí PRO àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ló ní ajé ìgbé akéwì dákun gbéra nílẹ̀ kò dìde kó o wá bá wa kí ìyá ẹgbẹ́ wa ẹni ire onínúure onínú funfun bíi sánmọ̀ lókè. Ǹjẹ́ ta ni ẹni tá a wá sọ yìí? Àwọn náà ni Matron Ọlájùmọ̀kẹ́ Mary Àmọ̀kẹ́ tí gbogbo ènìyàn mọ̀ sí Jumigo. Nítorí Matron Ọlájùmọ̀kẹ́ Mary Àmọ̀kẹ́ tí ń ṣọjọ́ ìbí lónìí ni mo fi ń kọrin wípé àwa ọmọ Mósè ń bọ̀ o aráyé, àwa ọmọ Mósè ń bọ̀ o èrò ọ̀nà, àwa ọmọ Mósè dé o óyá. Mo ní ẹni fẹ́rẹ̀ kó nawọ́ sókè o ire owó, ẹni fẹ́rẹ̀ kó nawọ́ sókè o ire ọmọ. Jumigo wọ́n fẹ́rẹ̀ kó nawọ́ rẹ o óyá. Ọlọ́jọ́ ìbí òní o Matron Ọlájùmọ̀kẹ́ Mary Àmọ̀kẹ́ tí ń ṣọjọ́ ìbí lónìí ni mo wá kí. Mo ní ṣọ́ọ̀bẹ nílé mi àbórò òde. Ilé ló bá wà ó bóde, yàrá ló bá wà ó wọ́ dẹ̀dẹ̀. Òní tí ń ṣọjọ́ ìbí rẹ kò ní dọjọ́ ẹkún mọ́ ọ lọ́wọ́ láṣẹ Elédùmarè ọba. Òkú ayọ̀ òkú ọdún o. Mo lóòkú ayọ̀ òkú ọdún, àṣeyíṣe mí sí nínú ọlá ńlá, àlàáfíà àtàìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ dandan. Gbogbo ọmọ ẹgbẹ́ Elizabeth Band ní kí n máa wí fún ọ pé òní kánjú kú, òní rìnà sọnù, òní tọ́nà wo sáré ọmọ nínú ọdún tuntun. Jumigo orógbó ajé ogbó, àtọ̀ ajé òtọ́, òbí ajé òbí kú àtàrùn dànù dandan. Ọlájùmọ̀kẹ́ Mary wọ́n ní lọ́lá ọkàn òní kan, lọ́lá èjì òní jì sọ́fìn ayé, lọ́lá ẹ̀ta ayé rẹ̀ ò ní ta tọmọtọkọ, lọ́lá ẹ̀rin ò ní rìnà sọnù, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà ìwádẹ̀lẹ̀ yìí pẹ́pẹ́pẹ́ láṣẹ Elédùmarè ọba. Lọ́lá àrùn ayé rẹ̀ ò ní rún bí aṣọ àpáti, ọ̀rọ̀ gbogbo tó wọ́n pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. Àmọ̀kẹ́ ìyá ẹgbẹ́ ni ó gbogbo ọmọ ẹgbẹ́ Elizabeth Band ní wàá kọ́ wa jẹ pẹ́pẹ́pẹ́ gbogbo bá ń jẹ́ tọ̀ lọ́rùn. Wọ́n tún wá ní kí n má ṣàìbá ọkọ̀ oríkì rẹ̀ tí wọ́n dénú ilé bàbá tó bí ọlọ́mọ. Jùmọ̀kẹ́ Mary Àmọ̀kẹ́ ńlẹ́ ọmọ wọn ní ìyẹ̀wà Ìlárò èmi mo rí kì í lé bàbá tó bí ọlọ́mọ. Dákun wá nǹkan fìdílé kó o máa gbọ́ dídùn ẹnu mi. Óyá má reboro máa wẹ ẹgbẹ́ òní kòkòrò, má reboro máa wẹ ẹgbẹ́ òní kòkòrò. Oore má ṣàyíhun ó lọ gbàwé ẹ̀kọ́, má reboro máa wẹgbẹ́ òní kòkòrò. Àmọ̀kẹ́ ilé ti yá o. Àti gbogbo ọmọ Ìlárò tí ń bẹ níkàlẹ̀ ẹ dákun ẹ tẹ́tílé kò kẹ́ ẹ jájọ dénú ilé Alámọ̀kẹ́ tí ń ṣọjọ́ ìbí lónìí o. Ìlárò nílé o. Sàmbàsàmbà kúlódò gbogbo ọmọ pọ̀ tí ń jẹ́ eégún. Ẹ̀yin lọmọ tí ń jó nígèrè nígèrè. Ọmọ adìyẹ sùn wọ́n ṣe bí ikú ló kú. Ìlárò kó tó lọ ta tó ẹ̀dìyẹ ti dìde nínú ilé àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọmọ erin ló ní bú. Erin ló ní bú ẹ̀fọn ló lọ́dọ̀ nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ pàkọlàkọlà jíjú ọmọ Oníkòyí ilé. Sàmbàsàmbà ògògó ọmọ kúlódò àárín gbẹ̀rẹ̀. Sàmbàsàmbà ògògó ọmọ kúlódò àárín gbàràgbàrà nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ikú kan ń bẹ lódò tó ti gbórí wá. Ará ìgbórí ń bẹ lódò omi ikú ni bàbá yín pọ̀ mu. Ọmọ àrùkù nìyí o. Ìwọ lọmọ àrùkù rẹ̀ kọ. Ọmọ àrùkù ọjà máa tà. Ẹ sì bá ń gbòkú ọ̀hún wá sílé. Òkúta àgbẹ̀dọ́jà
lọ́jà tààtà òkúta àgbẹ̀dọ́jà tó kájú owó Àmọ̀kẹ́ mọ̀ bóun làwọn bàbá rẹ̀ dáṣọ fún tó ń pè léegun nínú ilé bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin lọmọ eégún mẹ́ta pín ní iṣu ọ̀lẹ̀lẹ̀ mẹ́fà lákùrè Àmọ̀kẹ́ ìwọ jèjì kan kémi ó jèjì kan ògògó kíta tó kó pa ọ̀rọ̀ mèrí dìgbò sàǹbàsàǹbà kú lódò ògògó ọmọ pọ̀ tí ń jẹ́ èébú. ìwọ ti ṣọdún òní náà o ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nítorí a kì í nílé bàbá ká màmá ní ti ìyá o torí náà ni wọ́n ṣe tún ní kí n bá ọ dénú ilé ìyá tó bí ọlọ́mọ gangan. Ọlájùmọ̀kẹ́ ọmọ alájà mọ́dínà tolúṣẹ̀ sọ mébì kìjà lábẹ́ òkúta níṣe lé ìyá rẹ̀ mo ní tẹ́ bá fẹ́ mọ́lùmọ́ kẹ́ lọ ṣe ìbà fólúmọ́ tẹ́ bá ti dé kìjà ẹ dúró wá pa ọ̀tún yẹn tẹ́ bá ti dé kìjà ẹ dúró wá pa òsì yẹn ọ̀nà owó lẹ ó gbé gbà tẹ́ ò ní wòkè kò sí o ọ̀nà owó lẹ ó gbé gbà tẹ́ ò ní wòkè o. Àmọ̀kẹ́ ìwọ ọmọ Olúmọ ìwọ ọmọ Olúmọ ó yá ọmọ Ẹgbàmà ó yáyá ìwọ ọmọ Olúmọ ilé ọmọ Ìyẹ̀rú Ọ̀kí Ìyẹ̀rú Ọ̀kí ọmọ ọlọ́fà mọ́jọ ìwọ lọmọ Abíṣú jórúkọ ìjàkadì pátáfìtì lóru ó tọ́ka ọmọ ìjàkan tí wọ́n ń jà nílé Ọlálọ́mí lọ́jọ́ ọjọ́ sí wọ́n ló ṣojú tani ó ṣojú ebè ó ṣojú pòró nínú oko ó ṣojú láfa kalẹ̀ ó ṣojú agbélé yarara ó tún ṣojú akórúbá kákó ìbá ṣojú olóko ìbá láwọn ọmọ pínre ọmọ búre ikọ̀ gbọ́dọ̀ jù kan lọ́fà Àmọ̀kẹ́ bí kan bá jù kan ogun ló ń dá sílẹ̀ nílé Ọlálọ́mí nínú ilé ìyá rẹ̀. ìwọ lọmọ odi mẹ́ta rà odi àkọ́kọ́ ní Tolú sọ odi ẹ̀yìn ní Tolú mìíràn mébòdì àárín ní Tolú ń gbéṣe ilé ọmọ odi mẹ́ta tí ń bẹ lọ́fà odi àkọ́kọ́ ni wọ́n gbé òdòkun tó lóhun ò lè dogun odi èkejì pé kọ́ pàgùtọ̀ bọ̀lọ̀jọ̀ kóhun ó tó lè dodò odi ẹ̀kẹta ní kọ́ pàkùkọ gàgàrà kóhun ó tó lè dodò nínú ilé ìyá tó bí ọlọ́mọ gangan ilé ọmọ òkúta mẹ́ta àrà ó ìkan kọ́ ni lẹ́sẹ̀ ìkan ṣe ni ní pẹ̀lẹ́ ìkẹta ní ká máa rọra nínú ilé tiyín igúnnugún ni mo rí nínú ilé tiyín ni mo bá wọn dáṣà kẹríkẹrí àkàlàmàgbò ni mo rí nínú ilé tiyín mo bá wọn dáṣà kẹ̀ǹbẹ̀kú mébí Ìyẹ̀rú Ọ̀kí ni mo rí nínú ilé tiyín mo bá wọn dáṣà làmí lọ́bẹ̀. èmi ò pé ẹ má làmí o àmọ́ ẹ dẹ́kun ẹ rọra làmí nínú ilé ìyá tó gbé bí ọlọ́mọ gangan Àmọ̀kẹ́ mi bàjọ́ fà lóru àwọn ọ̀fà èmi ọ̀fà ìwọ ọ̀fà ò mà ká irú rẹ̀ ló máa ká nínú ilé tiyín o ti ṣọdún òní náà o ìyá ẹgbẹ́ ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí àlékún owó àlékún ọrọ̀ àlékún iyì tó pọ̀ jaburata happy birthday to you.